lọ́dọ̀ Elédùmarè tó ní mọ̀ wí olóhùn bẹ́ẹ̀ lẹ́yìn mi. Yágbóyájì ọkùnrin ogun mo forí balẹ̀ fún baládé. Taofeek Adéṣọlá rẹ̀ mú ọmọ fá lórí okú àjọ̀dún orí kádùn. Okú ayọ̀ okú ọdún, okú ayọ̀ okú ọdún. Òní fọdún eléyìí ṣàṣemọ́. Taofeek bó bá gbórúkọ rẹ̀ mo ní o má bẹ̀rù ó má ní ọkàn má máa ṣojo. Èmi ò dá sí ara mi jẹ́ Orente'Classic lèmi jẹ́. Prince Taofeek máa gbọ́ o. Àrẹ̀mú mo ní o máa gbóhùn ẹnu mi wọn dá sí ara mi jẹ́. Ọláyínká owó ṣe ní lónìí kì í bá òun kí ọ. Ó ní bí ìyẹn ní bá dára ká wí. Ó ní bí ìyẹn ní bá dára ká sọ. Olóyè ká kí Taofeek dáadáa Prince ọkọ Bùkọ́lá. Olówó orí ọkọ Bùkọ́lá okú àjọ̀dún orí kádùn. Àrẹ̀mú Adé máa gbọ́ o. Àrẹ̀mú kí mo ní o máa gbóhùn ẹnu mi. Ìbílẹ̀ ló bá wà owó òde, ìyàrá ló wà owó dẹ̀dẹ̀, ẹ̀yìnkùlé ló wà owó kọ́kọ́ lé. Ọláyínká ní sọ fún ọkùnrin rẹ̀ ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dé, ayé rẹ̀ ò ní polúkúmuṣu, wọn ò ní kúkú rẹ̀ ránṣẹ́ sílé. Ìgbà rẹ̀ tó fi ń dára ò ní kan láyéláyé, ò ní gbàmọ̀ rẹ̀ sí, ò ní gbàyà rẹ̀ gbìn, ìgbàlẹ̀ rẹ̀ ò ní fọ́, àwọlé rẹ̀ ò ní ya, ò ní tòkè jábọ́ lọ́gbọ̀rẹ̀ Elédùmarè ọba. Ọláyínká ní kí ó bí ológun ẹ̀rọ. Ọláyínká ní kí ó bí ọlọ́gbọ̀n ìwọ̀fà, ó ní kí ó bí ẹlẹ́gbẹ̀rún kẹ́. Ó ní bá ọdílé bàbá tó bí ọlọ́mọ ọmọ ọbọ̀kun. Ìjẹ̀ṣà òṣèré ọmọ onílẹ̀ òbí, ọmọ ẹlẹ́ni ẹ̀ṣẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀, ọmọ ọbọ̀kun. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí, ọmọ apànàdà, ọmọ ẹlẹ́ni ẹ̀ṣẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ìjẹ̀ṣà oríṣi January ilé ẹ̀rú ọwá ti ń múná roko ní àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà ló ń sí tòlótòló, ẹ̀rú bàbá yín ní sìn pẹ́pẹ́yẹ. Ọmọ olóbì kan wọ́wọ́ sí wọ́, olóbì kan wọ̀wọ̀ sí wọ̀. Obì tó gbọ́ àwọ̀ sápò bàbá ti yín, èyí tí ó gbọ́ àwọ̀ sígbó ẹ̀rọ burúkú àti jẹ. Ìran Ìjẹ̀ṣà ní sìn tòlótòló, ẹ̀rú bàbá yín ní sìn pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà mọ́dù, ọmọ obìnrin gbẹ̀dú. Olóbì ìṣẹ̀fà, olóbì ìṣẹ̀jẹ̀, olóbì ìṣẹ̀ndínlógún níbi agbẹ́bí ọlọ́mọ. Prince Taofeek okú àjọ̀dún o. Wá ní fojú eléyìí ṣe àṣemọ orógbó ajé ọgbó. Obì àbíkú dànù fún ọ, ábíàrùn dànù fún ọ. Lágbára ọba Elédùmarè ọba dání wáyé. Ọmọ oníkúmọ́ lọ́wọ́, aya oníkúmọ́ lórí. Iṣẹ́ rẹ̀ ò ní dìṣẹ́, ò ní ju ẹni àwa. Wá gbọ́bọ́ Ọláyínká tún pé ń wí. Ó ní wọ́n mọ̀ bẹ́ẹ̀ ìran ọbẹ̀ nígbèsùn, ìran àtẹlẹsẹ̀ abẹ́nàwó. Gbogbo ẹni tó bá wá ní ọmọ bọ́ọ̀lù ní Débánlé ọkọ̀ Bùkọ́lá. Happy birthday to you.